erodun kagake wi agboro Nigeria o de pipele ni tun pele si 70,000 to ko reran lodun to lo to ba ko di oja lodun yi eran ti won fun o koni di ko fo be pa ko to ku iwo kan pa o si le bi seren re iku panu oro labi oni a na de feel am kan ri obi ni o fi ankara sabaya lo yidi lodun yi kada ti so dun ayo